bákan tó lè jẹ́ lọ́gbọ́dúnrún ní mi o. Àmì ní bẹ́ẹ̀sì. Àwẹ̀ bẹ́ẹ̀. Olúwa fi yẹ̀ mọ̀. Ó lè tò. Ìtọ́tò. Ẹ wo ẹ̀yin mo wá rí. Tí mo yín bá yín sọ̀rọ̀ báyìí báyìí báyìí. Mo dídì yín sẹ́ẹ̀ tì. Ẹ bá mi hàt. Àti ọmọ yìí tó sì bẹ́tẹ̀ yẹn. Ẹ máa bá mi mú owó náà dání. Ọmọ yìí máa jí fíngà. Tí mo bá mi tẹ̀ tí mo gé gbogbo ẹ̀. Tí mo ṣe gàgán. Ẹ bá mu dání. Àwọn èèyàn dẹ̀ ti ń dé location. Sọwárí ọ̀kadì léwédú. Sọwárí ibi tí ọ̀sọ̀rọ̀ dé ibi tó ọ̀sọ̀rọ̀ parí sí. Èmi ò ti kọ́ ṣe kí ni o. Èmi ò parí rẹ̀. Sọrí nípa tèmi. Wọ́n jẹ tọ́. Ọmọ òbí. Mo fẹ́ fún yín lówó ni. Owó mi ni mo fẹ́ fún yín náà. Ó fi tọ̀wọ̀tọ̀wọ̀ sọ fún ọ pé nípa ti bẹ́ntẹ̀ tó tó wá ń sọ pa rẹ̀ yìí o. Félíọ̀ lọ mú. Onílọ dọ̀ bí bẹ́ntẹ̀ kọ̀ tó sọ yìí. Olúwa tó ṣe ọmọ ládélé. Ọmọ ìgbàjọ lórí alágogo mẹ́mú. Bàbá mi location yẹn ti break. Bàbá mi believe pé mi ò mú fóònù dání. Ẹ̀jọ̀ ẹ yá mi fóònù. Mo fẹ́ fi pè ní. Ẹ ló bọ̀dọ̀ dún. Yes sir, yes sir. Ẹ ti dọ́ṣogbo. Ẹ wo ẹ̀gbọ́n ẹ máa padà ọ. Bẹ́ẹ̀ ni, oní ni bẹ́ẹ̀dẹ̀ bẹ́ntẹ̀n. Editor tí mo fẹ́ lo set yẹn. Ó ti torí, ó tó torí o. Ó tó torí kókó bírèkì, ó tó torí o. Bó ṣe pa bírèkì a tún síwájú ni sà. Ẹ máa pè é. Okay sir, okay sir. Ó ti yọ dédé. Ẹ ṣe ma. Bẹ́ẹ̀ni ẹ ṣe ma lu magic finger. Bẹ́ẹ̀ni ma. Editor tó mọ̀ yìí. Ẹyin náà kí n bá yín kí. No, ẹ má wíṣì ẹ̀. Owó ni ẹ fún. Ẹ má wíṣì ẹ̀. Kọ́sẹ̀ ní ọ̀ká dẹ́mbà. Ọ̀dà kò sí wàhálà. Ọbẹ̀ yóò da akọ̀ lágbára lọ́wọ́ lọ́wọ́. Sọ́ni bọ́ wá ṣe wáyì ọwọ́ àárẹ̀. Ọ̀ nínú lásán. Òní tó dọ́dọ̀ bí ọmọ mi olúwa bẹ́ntẹ́n. Bẹ́ntẹ́n kọ̀ dákò tí bá ti ń ṣàbá fún ọ bá ṣàṣẹ. Bísímíláì ra mọ́ni rẹ̀ yìí. Aleluya o. Méje ni. Igba rúmọlẹ̀. Ẹyin ìyá mi rúmọlẹ̀ ọ̀tún. Rúmọlẹ̀ ló sì. Rúmọlẹ̀ ní gbogbo orí olẹ́mú gbìyẹ. Ẹyin ìyá mi ò tìmọ̀ bí akọ́nà wà gbọ́dọ̀ kíkẹ́ òròjò lóṣà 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 là. Bẹ́ntẹ́n kọ́. Wọ́tọ̀ sọdún òní lọ ṣe tẹ̀mí tọmọtọmọ. Inú owó, inú ọlá, inú ẹ̀kúba lé ọ̀rọ̀. Lágbára lọ́wọ́ lọ long life and prosperity. More life, more year. Mọ ìgúdùẹ̀tì. Ká má gbàgbé àwọn tán ní káàkiri. Ṣé ìṣẹ̀dá kọ wọn? Sumire Entertainment ní UK wọ́n ní káàkiri Bẹ́ntẹ́n fi Happy Birthday. Ìyáàfin bí Anex Promotion ní UK wọ́n ní káàkiri Bẹ́ntẹ́n fi Happy Birthday. Èmi eléwédú eléwèlè. Èmi gangan mo kí ẹ pé Happy Birthday. Ìgbà ọdún ọjọ́ kan ni. Bàbá àwọn ọ̀dọ́ ní kí n kí ẹ pé Happy Birthday. Ṣọ́bọ̀ ní kí n ọ̀wẹ́rẹ́ lele ìkèlè òkèlérè wọ́n ní kí n kí ọ pé long life and prosperity àdìbọ̀dá mi àdérí ìwọ ayé àbọ̀dá mi kí yín ságbà àárẹ̀ ní kí n kí ọ tó wá rí ọbẹ̀ yọ mọ̀jẹ̀ kí n tọ ìyá mi dọ ìyá olúwa tó ń ṣe ọ̀làdẹ́lẹ́ ṣe sọ yìí sọ́n gbádùn mi àti sílayọ̀ wọ́n láìkí orí kan sọ́kúrò ìwọ́n ọmọ kan tọ́wọ́ gbọ́ bàbá lọ́lá olómi iye rẹ òsè fọmọdé ṣeré omi iye. Ẹ̀rẹ́ ni kí n kí ọ àti ìyá rẹ̀ àtọ́lùmẹ́dẹ́ àti sọ̀tọ̀. Ire kékeré o. Wọ́n ní kí ọ pé Happy Birthday. Èbó èbó. Wọ́n ní kí n kí ọ pé. Èbó lọ yí wọ́n. Bẹ́ẹ̀ni. Ọlá jẹ́ bẹ́ẹ̀ni.